Mo kí wa pé a kú ojúmọ́ o, gbogbo ibi tí ẹ̀yin akẹ́kọ̀ọ́ wà tí ẹ ti ń gbọ́ mi. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí, òun náà ni pínpín ẹgbẹ́jẹgbẹ́ àti ìrọ̀sírọ̀ ní àárín àwọn Yorùbá. Kí là ń pè ní ẹlẹ́gbẹ́jẹgbẹ́? Mo tọ́ ọ, o tó mi, èmi ni mo tọ́ ọ, èmi ni mo jù ọ́ lọ. Oníkálukú ló ní ẹgbẹ́ tiẹ̀. Ní ilẹ̀ Yorùbá, a pín ẹlẹ́gbẹ́jẹgbẹ́ torí kò sí ibi náà ní orílẹ̀-èdè lágbàáyé tí wọn kò ní ohun tí wọ́n fi ń pín ẹ̀dá ènìyàn sí ọ̀wọ́ tàbí sí ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Pínpín ẹ̀dá ènìyàn sí ìsọ̀rí bí ọjọ́ orí wọn bá ṣe lọ, òun ni à ń pè ní ẹgbẹ́jẹgbẹ́ àti ìrọ̀ sí ìrọ̀. Ìrọ̀ ni ẹni tí a yọ jẹ́ ẹgbẹ́. Ní ilẹ̀ Yorùbá ní ayé àtijọ́, ohun tí a fi ń pín ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti ìrọ̀sírọ̀, òun náà ni ọjọ́ orí. Bí a sì ṣe ń pín wọn, òun náà ni ìwọ̀nyí. Ní àkọ́kọ́, a ní àwọn tí à ń pè ní ọmọ ọmú, ọmọ ọwọ́, ìkókó, aròbó àti ọmọ ìrìnsẹ̀. Àwọn wọ̀nyí, àwọn ni ọmọ òòjọ́ títí di ọmọ ọdún mẹ́ta. Àwọn là ń pè ní ọmọ ọmú, àwọn là ń pè ní ọmọ ọwọ́, àwọn ní ìkókó, àwọn náà la pín sí abẹ́ aròbó àti ọmọ ìrìnsẹ̀. Láti ọmọ òòjọ́ tá bá ti bí báyìí títí di ọmọ ọdún mẹ́ta òun ni. Bákan náà ni a ní ìpín kejì tó jẹ́ màjèṣín. Àwọn màjèṣín ní ọmọ ọdún mẹ́ta sí márùn-ún. Láti ọmọ ọdún mẹ́ta sí márùn-ún òun là ń pè ní màjèṣín. Ìkẹta ní àwọn tí a mọ̀ sí ọmọdé. Ọmọdé, ó jẹ́ ọmọ ọdún mẹ́fà sí ọmọ ọdún mẹ́tàlá. Ọmọ ọdún mẹ́fà sí ọmọ ọdún mẹ́tàlá òun ni Yorùbá kà sí ọmọdé. A ní àwọn tí a pè ní àgùnbánirọ̀. Ó yà wá lẹ́nu pé níbo la ti rí orúkọ tí à ń pe àwọn tí wọ́n ń sìnrú ìlú lóde òní. Yorùbá ló ti ní àgùnbánirọ̀ tẹ́lẹ̀. Àwọn tí a sì ń pè ní àgùnbánirọ̀ ní ilẹ̀ Yorùbá láyé àtijọ́ ni àwọn ọmọ ọdún mẹ́rìnlá sí ọmọ ogún ọdún. Ọmọ ọdún mẹ́rìnlá sí ọmọ ogún ọdún. Ẹ ó rí i pé ó yàtọ̀ díẹ̀ sí bí a ṣe ń pe àwọn àgùnbánirọ̀ wa lónìí. Àwọn tá a mọ̀ sí àgùnbánirọ̀ láyé òde òní tí wọ́n ń sìnrú ìlú, àwọn ni bí ọmọ ogún ọdún sí ọmọ ọgbọ̀n ọdún. Ṣùgbọ́n láyé àtijọ́ wọ́n jẹ́ ọmọ ọdún mẹ́rìnlá sí ọmọ ogún ọdún. Àwọn wọ̀nyí ni àgùnbánirọ̀. Ìpín karùn-ún òun ni àwọn tí a pè ní géńdé tàbí ìgìrìpá. Tá a bá ní àjẹ́ géńdé, àwọn tó ti tójú bọ́ tí wọ́n dúró sangbọ̀dàn, tí wọ́n sì le, tí wọ́n mọ tí wọ́n ń ṣe. Àwọn wọ̀nyí tá a pè ní géńdé àti ìgìrìpá. Wọ́n jẹ́ ọmọ ọdún mọ́kànlélógún títí dé ogójì ọdún. Ọmọ ọdún mọ́kànlélógún títí dé ọmọ ogójì ọdún. Àwọn tí a mọ̀ sí ìsọ̀rí tó tẹ̀lé, àwọn ni a mọ̀ sí àwọn àgbà. Àwọn àgbà òun ni ìsọ̀rí tó tún tẹ̀lé. Àwọn wọ̀nyí ni a mọ̀ sí ọmọ ogójì ọdún sí ọmọ àádọ́rin ọdún. Ọmọ ogójì ọdún sí ọmọ àádọ́rin ọdún òun ni àwọn ìsọ̀rí tó tún tẹ̀lé àwọn géńdé tàbí àwọn tí a tún mọ̀ sí ìgìrìpá. Ìkeje tí ó jẹ́ ìpín sí ìgbẹ̀yìn tó gbẹ̀yìn gbogbo rẹ̀, òun náà ni àwọn tí a mọ̀ sí arúgbó. Àwọn arúgbó yìí ó bẹ̀rẹ̀ láti àádọ́rin ọdún ó ti lọ sí òkè. Bóyá ọgọ́rùn-ún ọdún ni, ọgọ́rùn-ún ọdún ó lé lọ bẹ́ẹ̀ títí. Láti àádọ́rin ọdún títí di lọ sókè bẹ́ẹ̀, àwọn ni a mọ̀ ní arúgbó. Gbogbo àwọn tó bá ti wà ní ìsọ̀wọ́ kan náà, àwọn ni ìrọ̀ wọn. Wọ́n pín wọn sí ẹgbẹ́. Ìsọ̀rí wọn náà ni ìrọ̀sírọ̀. Òun ni àwọn tó bá ti wà nírú ọjọ́ orí kan náà. Bí Yorùbá ṣe ń pín ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti ìrọ̀sírọ̀ ní ayé àtijọ́ nìyí. Kò ní jù báyìí lọ lónìí. A ó tún máa pàdé ní ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.